ọ̀rẹ́ mi ọ̀gá driver. Lọ́jọ́dọ̀ kó dá pánú ọ̀dẹ́ àrìndì aláìní nǹkan ṣe ìdílé ni. Ọkùnrin gbé mi. Látàrí nǹkan tí mo ti ń lò dẹ̀ bí báyìí. Bí ìbínú pé kí ni. Tó bá mọ tó ṣe mí ni ọmọ bá mi dúpẹ́ ni ò ní mọ bínú báyìí. Ìgbà òkìyẹ sí ọ kí ló tún sí ọ. Oníranù. Dírẹ́bà tó ń gbé mi bọ̀ lọ́dọ̀ ẹ ní sin náà ni o. Aṣá ti ń bọ̀ o, a ti ń bọ̀ bó ṣe na apá síta nìyẹn. Ṣé bí wọn náà ṣe máa ń na apá síta tó bá ń wa mọ́tò. Wọ́n máa ti na fi máa ń gbatẹ́gùn ni. Ẹ fi máa ń gbatẹ́gùn. Aṣá ń bọ̀ bí street light ṣe kọ ní apá nìyẹn. Mo ṣàgbọ́ pa. Gbatẹ́ máa fi wo ẹ̀gbẹ́ bá mi rí dírẹ́fà mọ́. Street light ti kọ lápá jáde kúrò nínú mọ́tò. Apá tó náà síta yóò ti ti kọ wá ogun bọ́ọ̀dì ẹ̀ jáde. Ó wọ̀ jáde. Ìsapá nìkan. Ìgbà tí màá fi wò bá dà. Dírẹ́fà dá. Mo ṣàṣàrí bọ́ síbẹ̀ pé tó bá fẹ́ para ẹ̀. Tó bá pẹ̀ yín náà mọ́. Mo mọ pa èmi mọ́. Mo ṣá wa mọ́tò lọ. Mo ṣá wo side mirror. Mo ṣe rí lẹ́yìn nìyẹn. Tó ń lọ mára. Street light. Ó ń lọ́mọ̀pọ̀. Ṣé stripper ni? Kì í ṣe stripper. Ó speed yẹn ló jẹ́ kó máa yí. Ìyẹn kan lọ báyìí ni. Mo ṣá sáré fú mo lọ tọ́ iwájú pé kí n lọ fi rescue ẹ̀. Ọlọ́kadà kan ló wá sọ fún mi pé ó ti tó 2 hours ló ti ń lọ láàárọ̀ òpin. Wọ́n ti máa ná lówó gan-an stripper. Wọ́n máa ná àwọn yẹn máa ti máa ṣe. Àní ìṣe stripper. Ó ọkùnrin sorry. Wàá ló ti máa ṣèṣe. Láti ṣèṣe gan-an. Kí n dé ọdún ẹ̀ báyìí pé kí n fà wọnú mọ́tò padà báyìí bó kún yẹn ṣe lẹ̀ síwájú nìyẹn. Spin yẹn ló máa fi lẹ̀. Spin yẹn ló fi lẹ̀. Ẹni o ta kò tó ọmọ fìdí tó rọrùn ó máa sọnù ni. Ọmọ mi ò bẹ̀rẹ̀ sí labour boy nìyẹn. Mo tẹná yẹn tán ni bí 782,000 kilometer per second. Mo ṣá ní labour boy yẹn ló ń ni bọ̀bọ̀ yẹn ń yà fún mọ́tò báyìí ló. Lèmi náà lé mo lé. Àṣé mi náà ti gọ́ra mi mo ti na apá síta. Ojú wíńdò. Táìmù yẹn ni fóònù ni kọ́ọ̀tì ẹ̀ wọlé. Tó fi pè é. Tó fi pè mí. Mo ní kí n káwọ́ wọlé pé kí n gbé kọ́ọ̀ báyìí ni mi ìrọ́wọ́ mi mọ́. Ó rárá àtiwọ́ náà mọ́. Mi rápá mi. Apá ti jábọ̀ Jésù. Ìgbà tí màá fi wo side mirror báyìí mo kàn rápá mi lára trailer Dangote kan. Tí yẹn ti wọ lọ. Ọ̀rọ̀ wá di. Kí ni mo fẹ́ ṣe? Ṣé kí n lé apá mi ni? Àbí kí n lé dírẹ́fà. Òun ló bá lé. Ọmọ mi ò ṣe tán padà nìyẹn. Mo ṣe lé apá mi. Àpá torí tí náà bá jẹun tó bá jọmọ yẹn ni. Tara ẹni lèèyàn máa kọ́kọ́ gbọ̀n. Ó ti yí ẹ. Ṣé wàá rapa yín gbà ló wá. Mo ṣe rí apá mi gbà báyìí mo kàn tún tán padà. Ẹ bá lè mi. A ṣe gbé lọ sọ́spítù yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ parọ́. Torí ìdí ẹ̀rín tí àwọn kìnnìkì máa ń wọ̀n ni wà àwọn olóòsì ti pè káyé máa ná ọ̀pá jáde nínú mọ́tò. Ó ti ẹ̀ dá stupidity ni. Èmi yẹn bí àwọn sẹ́wọ̀n mo ti stop ẹ̀ torí ó ṣe ẹgbẹ́ mi kan náà rè. Òun ti ẹ̀ ná ọ̀pá jáde orí náà jáde nínú mọ́tò. Adẹ̀sá full speed omi tàlà wà ní tàwọn driver kan wá fẹ́ gbàgbà wá fẹ́ gbé driver yẹn. Bó ṣe yẹ kọ́. Orí ẹ o pé tó sọ báyìí atẹ́gùn fẹ́ orí ẹgbẹ́ mi náà ni mo wá control ẹ pé ẹfisọ́tún ẹfisọ́sì ayé títí ó ṣàfarabalẹ̀ tẹ break ló ti ń lọ pọ̀ ó ṣàdúrà ẹ̀fisí park. Ẹgbàmẹ́gàmẹ́gàmẹ́ kí n bọ́lẹ̀ kí n lọ gbé orí ẹ̀ olókàkàrà àṣẹ olókàrà kan ti ẹ̀ orí ibi ìṣẹ̀lẹ̀ tó bá ṣá mo ẹ̀gbọ́n ẹ̀gbà orí ẹ̀ ti jẹ mọ́lẹ̀ títí jẹ ẹ̀gbọ́n ẹ̀gbà orí yín o ẹ̀yin lẹni orí ń jọ́wọ́lẹ̀ ṣàlàkọ́lá síbẹ̀ kò tó pa ẹ̀gbọ́n ẹ̀rọ ìkúlà ìdùnnú nìyẹn. Ẹ̀rọ orí yẹn lẹ̀. Alẹ́ ó survive 3 months after 10 months ló kù. Ogun tí bẹ́ẹ̀ ṣe láyé yìí ẹni tó bá ń wọ̀n èèyàn ìgbà míì nítorí tara èèyàn ni. Àwọn ya wèrè èmi náà lọ́ńkù kan báyẹn eléyìí kò lówó tẹ́lẹ̀ wa padà lówó. Àwọn ìbàjẹ́ ìgbà tí ò lówó yẹn ó tún wá bó ó wọlé wù. Ìwọ tó ṣe tó dé pé o máa ń wá nà ọ̀pù ni o dẹ̀ tíǹtì glass ẹ mọ ibi tí wọ́n máa ń lu níbi mirror báwọn èèyàn fi máa ń wo side mirror yẹn. Òun gé gíláàsì ibẹ̀ ni sódà kó máa rí ibi náwó síta. Kí ló ń lọ kí ló tún fẹ́ mú un ta. Ìmọ̀ tó fẹ́ mú un ta. Torí orí ẹ̀ orí ọ̀hún kò ní burú. Torí ó tẹ̀ burú torí kálíkù burú nìyẹn náà orí yìí ò ní burú. Ìṣúwọ́n sì lẹ̀ fàmìlì sólò orí burúkú nìyẹn ni. Èèyàn kan trailer gbé yàn kan ló mọ́ ni apáti ilẹ̀ dábọ̀ kíní kan gbogbo yẹn amọ̀ kó nọ́mà. Nǹkan tó bá bí gangan o ti gbàgbé o ti fi lámbà bá yára rẹ jẹ́ o dá wa gbọ́ o ti fi yálọ́wọ́ mi ìlú o mọ́ o lẹ́nu ọkàn náà. Má bínú. Ti bá ka tí tó wà nínú ọkọ̀ ìlẹ́rọ̀ ọ́ ní ìwọ̀pẹ́ ta. Kò le tó bá yìí. 1 2 2.5. Ikú pa. Lórí ibú kà á yẹ ọ. Ẹ̀yin náà ẹ kọ́ tiẹ̀.